da sini ile wa ile ayo ile tokun keke fun bukun ore la toke ile to pepere fa mori ire to gaju awon dupe mope fa bolohun a to soko mi lolori ile emi emi atawon omo mi a n dupe ayo wi pe ife aye mi ma lori to n pase ta o tele kọbọlọhun salekun okun ara mokun akure ile wa laadun tori ife lahun ba sun baji o se oko mi ọpẹ mi o kere ara ọlọhun ẹsan ma ni o ba n se sọkọle. Oluwa o dakun bo lasi yo ma tu jọma fojú ẹ rárẹ kò ní sáyẹ lófo torí kò fẹ́ mi náà fófo báyé bá ń láwọn lóhun ayọ̀ ṣe bẹ́ mi náà lọ́kọ rẹ̀ bó lásì ló má tún ní àtàlẹ́ aláyé wà ní kíra rẹ̀ àkọlé ó tún lè mí náà fófo bísí mi lè rà àwọn lóhun ayọ̀ ṣe bẹ́ mi náà lọ́kọ rẹ̀ ọlọ́run bó lásì ló má tún ọlọ́láńlá bó lásì ló má tún jọma fojú ẹ rárẹ̀ fofo báyé bá láwọn lóhun ayọ̀ báyé bá láwọn lóhun ayọ̀ ṣé bẹ́mi náà lọ́kọ rẹ̀ bóyá ọkọ̀ mi ẹ̀mí mi ọ̀rẹ́ mi aṣọ ara mi lọ́wọ́ jẹ́ ìdúnmọ̀ mi o kò kí ń ṣe ní àná ni ìjẹ́tàmọ̀ ìjẹ́rin lẹ́ẹ̀bù ti ń bọ̀ fún mi ńṣe ló ń tọrọ bọ̀ wá ní èyí orí lòun sọ ẹ̀bùn pọ̀ ń lẹ̀ fún mi béèrè lọ́lọ́ kèsì jórin sọ̀rọ̀ kẹ́mi náà ó sọ ìròrí ó jẹ́dẹ̀ ó jọ tàná tún wọ́n mi bórí ó balẹ̀ nírun àbùkù kábọ́ọ̀dì tó gbé bọ́bá tó láyé ó bá fi èrè sẹ́bùn àdíráre fèrè sẹ́bùn náà fún mi kẹ́bùn náà bọ́ lábíre káyé má sọ pé mò ń ṣe ṣùgbọ́n ránṣẹ́ ò sí fún ó ti dá mi láwo kọ́ ṣe olúwa ó ti dá mi láwo kọ́ ṣe jọ bá fẹ́ kó parí ẹ fún mi ọba rẹ̀. Bó lásì ló má tó bó lásì rí ọlọ́run àṣì rí bó bá yẹ kúrin láti rí ẹni rẹ̀ ní bọ̀lọ́ ń dáhùn bó ṣòro kó dá ẹ sí mi bá dẹ́sẹ̀ jẹ́ ìfọ́ba nífẹ́ mi jẹ́ ìfún mi bí eyín ṣe kó ìgbẹ́nu làyàn fẹ́ mi kó ìbá mi sẹ́yìn alárìjà sọ̀rẹ́ gọ́gọ́ wúwo ẹ̀wọ̀n gan kò wọ́n kó tó ẹ̀mí mi àyànfẹ́ mi ọ̀rẹ́ mi igi lẹ́yìn ọgbà fún mi èjìká bí fáṣọ ọkọ̀ mi èjìká bí fáṣọ adé mi tí ó fún mi kò sọ mí rẹ̀ kí màá ló ṣe lórí kò lè sẹ́ni tátújọ ìfẹ́ mi olùsọ mi tíjà fún mi ìdùnnú mi tí ó wọ́n mi lọ́sọ́ mi kódà lóru bó ṣe nílé kódà lóde kò sọ́kọ tó lè tún ṣe irú tí òun ṣe ẹ̀rín aládùn lẹ́nu lọ́kọ tí mo ní ẹ̀dá kan tó jẹ́ pé irú ẹ̀wọ̀n kò pọ̀ tó jẹ́ pé irú ẹ̀wọ̀n kò pọ̀ tí ó sẹ́lómìíràn tó ní láyé. Bó lásì ló má tún ọkọ̀ mi ọmọ fojú ẹ rárẹ̀ ayé orí mi oníṣayé lọ́fọ̀ àti àbíkẹ́ mi kò pẹ́ láyé òlàbí ìyọ̀lá iwájú mo fẹ́ mọ́ ànita lọ́jọ́ ìfẹ́ mi láyé mi ò kúri ọkọ tọkọ ń wò kọ́ ṣe bàbá tọmọ ń yọ̀ mọ́ ni gbìyàn ló ń lẹ́wà tó ẹ tó lè ní wàá tayàn fẹ́ mi bẹ́ẹ̀ nìkan jọ ẹ pẹ̀lú ṣe tó lè ní àníyàn tó ẹ ọkọ tó wà ń bùn sáyà tó fún un máa yà pẹ̀lú ọmọ ó náwó owó rẹ yọ lórí ìwà ẹ̀mí mi ìbùkún rẹ ò níye tọba ọlọ́run wá sí fún ẹ torí pé ó kí ẹ fún wa gbígbà má ṣe àdúmọ́ ẹ kú ìnáwó kú ìnara lórí wa ó máa ṣe gan owó làbí máa ṣàní ìfẹ́ mi tí mò ń sọ owó làbí máa ṣàní ìfẹ́ mi tí mò ń sọ ájíkà ní ìdára láàrin iwájú ìkẹ́ni fún ẹbí ara pẹ̀lú àyà rẹ̀ fún ẹbí ara pẹ̀lú àyà rẹ̀ bàbá tó tún dọ́sọ fọmọ ló jẹ́. Ọkọ mi adé orí mi mórí ẹ múra ní mórí ẹ múrí ìkẹ́ àgbà ọ̀la rẹ̀ wájú wa pẹ́lá ẹ̀rọ lọ́kọ́ mi.
fasila tu anike ade lo papale ajiba situ oni kinki oko idunu ade ori e are mu ade fun tojo ibi e toko to tun balaye on 27th of May shalo waye are mu wa se pupo odun laye alase fun owo labi motors ni Canada ati ni ilu Nigeria ko pe laye iyawo re fasila tu leni to wi pe Olorun a se daye eni se da ogun to tun da osan pelu re ni mo te wa si o obo lola mo be ma fi fe mi pare oni lo sami ojo ibi re Atorun sani ayo to ba fiti mi fe mi ade mi to sa pa sa se ki e bi eri aye se eda oloya ya bi fe mi meri akanda eyan to ja labuda oye kinki lo muro ni osan atale mi ko foju mi ka gba kori fe aye mi Ali aja fasila tu oki Ali aji gani utala fi kemi Oma soni owo labi oma Isa aduni masani yami Tobi pe mo bama osiku ara lo Pe mi oh pe mi Pe mo bama osiku ara lo Pe mi Winnipeg money to bala wali Canada Happy birthday fire for me Happy birthday fire for me Ola mi obo lola mo be ma fi fe mi rare Oni lo sami ojo ibi re de mi Obo lola tu je kola re ko le si Oni lo sami ojo ibi re de mi It's your day Are mu ade oko anike You are a pride for the generation One be alone 27th of May Aji Abdulkani Oko mi aja fasila tu afola shade Amira fun anor Islamic society Nilu Canada sala wa ta ti rise Kolo ma pada leyin re ife aye mi Islamu ide ife aye mi Iwọ ni rawọ adini fun gbogbo sipata Iwọ lo supa adini nurul karim Al-Islam ni kuara nilu ilọni Iwọ ni baba adini fun ano Islamic society ni Canada Winnipeg Shalawa adupe fa awalabi Gani yatu ayomide awalabi Raoda tu tonje bisola awalabi Abdulli Basit olare waju Olorunko apole Awalabi Abdulli Basit olare waju awalabi Ibrahim Anjola oluwa kaso idunu Toba fibo wa maya eso idunu Tanka oni tanfa Oba lola mope Oba lola mope Satira money Oba tola ye loru Oba lola mope ma fi fe mi rane Oni lo sami ojo ibi re de mi Oba lola daku dapa je ife otupe Oni lo sami ojo ibi re de mi Aja fasi la tu Afola shade alaja mana pe mi wi pe ki koko alayo alaji gani you lare waju alaji kolohun je kepe ninu ala pelu yi ke gbaye yi pe happy birthday alaji e o se pupo odun lata and prosperity fun yin ninu ola opa ja fasila tu tojo mo ti ami ade moro keji omo baba organizer Alaja fasila tu omo iya mi amudala Olalun pe mama kolohun ke won iyare awon ni ya suna fun Olorun soko Saint Amos Isale ofa iye ni ragbiji mo se ba mo iragbiji ohun sa ni yawo yin
la sade aya owo labi ma lo ki ade re aji ola re waju ali aji gani yu are mu owo labi wa se pupo layo pelu ola mula emi e si tungun pelopolopo idera awon omo re won ki e o je pupo e laye baba idunu sa lo je won ni ko si ru e mo ninu aye ni bi alaji wa re mu awon re ki e are mu pe ko pe laye alaji tajudi ni omo alaya bi oke ololufe aponle iye ni new york city ni lu america ore kan bi omo iya eje saleje aji tajudi ni mi alaya o seun gan e se aku ife aponle ndupe ọgbọ ọlọrun wa sẹsan ẹun ni tawo ọna laye aja iyabode your sister in law Monica Solaudi ni won ni kẹpẹ laye aji moro keji yakubu bi ọdun won le mi e ase ku po your brother in law ali aja amina tu olayitan to nje moro keji your sister in law alaji oladele ladele afolayan to nje super brother like father won ni kepe laye ale aja roshida tu owo labi morali ka muhammad shebi sister enoje ale aji adekunle to nje dauda dauda owo labi your brother ni kepe laye aji gani yu wa larin waju owo labi e o se pupo ore ninu ola bila ila illa allah muhammadun rasulullah abe lohun oko to gbaye ro ko ma so are mu enire e da olore lare mu kuku je iyen lo je ran ki e tori fi wu ko apọle o tun wu mo ma dupe are mu se tuntun opo lohun oni je o tan lai lai happy birthday are mu wa se pupo e laye pe lala fi aidera iwo lo mo otu omumu ti le tu ko pe laye.